Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Wọ́n ní bí a ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹpá mọ́ iṣẹ́ ni. Bàbá rẹ lè lówó lọ́wọ́, kí ìyá rẹ lẹ́sìn léèkàn, torí tó o bá gbójúlé wọn, ó tẹ́ tán nù, mo sọ fún ẹ. Ohun tá ò bá jìyà fún, wọ́n ní kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun a bá fara ṣiṣẹ́ fún, tún lò ní pẹ́ lọ́wọ́. Àpálará, ìgúnpá nìyẹ̀kan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bó o bá lówó lọ́wọ́, ayé a máa fẹ́ ọ lọ́la. Tàbí kó o wà ní ipò àtàtà, ayé a máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó o dẹni tí ń ragọ̀, ayé a máa yínmú sí ọ. Ìyà ń bọ̀ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bọ̀ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.